níbi tí ìlú Ọ̀yọ́ wà lónìí yìí kọ́ ló wà tẹ́lẹ̀. Ọ̀yọ́ méjì ti wà tẹ́lẹ̀ kí wọ́n tó tẹ ibi tí wọ́n wà lónìí yìí. Àgọ́dọ̀yọ́ níbi tí wọ́n wà lónìí yìí ń jẹ́ tẹ́lẹ̀ nítorí àgọ́ ni wọ́n ń pe ìlú náà tẹ́lẹ̀. Àgọ́ ọjà ni. Ọ̀yọ́ àkọ́kọ́ ti wà nítòsí odò Ọya tí kò jìnnà sí ọ̀dọ̀ àwọn Tápà ní ìpínlẹ̀ Niger. Ogun ló lé wọn níbẹ̀. Ogun náà sì le débi pé wọ́n ní láti sá wá sí tòsí níbí. Nígbà náà ni wọ́n gúnlẹ̀ sí Ìgbòho ń jẹ́ Ọ̀yọ́ Ìgbòho. Ogun kò tún jẹ́ kí wọ́n lè dúró níbẹ̀ náà pẹ́ títí. Ibẹ̀ kò sì ṣe fi ṣe ibùgbé ayérayé fún wọn. Ogun Elédùwẹ́ ni wọ́n jà gbẹ̀yìn tí nǹkan fi dé. Ọ̀rọ̀ di ìgbé àfẹ́wé, oko là wá nǹkan ọbẹ̀. Kálukú sá àsálà fún ẹ̀mí wọn. Ogun náà sì tún tú ìlú Ọ̀yọ́ Ìgbòho. Bẹ́ẹ̀ ni fún ọdún díẹ̀ àwọn Ọ̀yọ́ kò níbùgbé kan ní pàtó. Wọ́n di Ògúnléndé, wọ́n ń sá káàkiri. Nígbà náà ni Olúkúewu jẹ́wọ́ akọni tó sì fún wọn ní Ọ̀yọ́ tuntun. Lásìkò tí wọ́n fi ń rìn kiri yìí, tí wọ́n ti ń ti Ọ̀yọ́ kan bọ́ sí Ọ̀yọ́ míì, àwọn Aláàfin 23 ló ti jẹ. Aláàfin Ọ̀rànmíyàn ló kọ́kọ́ jẹ. Lẹ́yìn náà ni Aláàfin Àjùwọ̀n Àjàká, Aláàfin Ṣàngó, Aláàfin Àgànjú, Aláàfin Olúaṣó, Aláàfin Kórí, Aláàfin Olúgbógi, Aláàfin Òfìràn, Aláàfin Ẹ̀gúngún-ojú, Aláàfin Ọ̀rọ̀ǹkọ̀tọ̀ níyùn Àjíhun Arógbòṣẹ̀tẹ̀, Aláàfin Ajíbóyèdé, Aláàfin Abíipa Tẹ̀là Àbísípa, Aláàfin Ọbalókun Àgànà Erin, Aláàfin Àjàgbó, Aláàfin Ọ̀dàràwú, Aláàfin Kànràn, Aláàfin Jáyin, Aláàfin Ayíbí, Aláàfin Ọ̀ṣínyàgò, Aláàfin Òjìgí, Aláàfin Gbẹ́rù, Aláàfin Amúniwáyé, Aláàfin Oníṣìlẹ̀, Aláàfin Ọlábísí, Aláàfin Awọ́nbíojú, Aláàfin Agbolúajé, Aláàfin Májẹ̀ógbé, Aláàfin Abíọ́dún Adégoolú, Aláàfin Aólẹ̀, Aláàfin Adébọ̀, Aláàfin Mákù, Aláàfin Màjò, Aláàfin Àmọ̀dọ̀, Aláàfin Olúewu. Olúewu yìí ni Aláàfin tó jẹ gbẹ̀yìn ní Ọ̀yọ́ àtijọ́. Ọdún 1834 sí 1837 ló sì fi wà lórí àpèrè. Ọ̀kan nínú àwọn ọmọọba Aláàfin Abíọ́dún ni Àtìbà ń ṣe. Àtìbà Olúkúewu gan-an sì lórúkọ rẹ̀. Ọmọ ayaba kan tó wá láti Aké Ìtàn ni. Ìtàn sọ pé olódodo gbáà ni ayaba yìí, ó sì fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀. Ìfẹ́ tó ní sí ọ̀rẹ́ rẹ̀ yìí ló sọ di ayaba. Àwọn ọmọbìnrin méjèèjì yìí ni wọ́n jọ ń ṣe ọ̀rẹ́ wọn. Lọ́jọ́ kan ni àwọn ìlàrí ki ọ̀rẹ́ rẹ̀ mọ́lẹ̀ ni wọ́n bá mú un, ó di Ọ̀yọ́. Èyí tí wọn yóò gbọ́ ni pé wọ́n ti sọ ọ̀rẹ́ rẹ̀ di ayaba láàfin. Lẹ́yìn tó sì ti jókòó sílé lóun nìkan tí kò rí ọ̀rẹ́ rẹ̀, ó gbéra pé òun ń wá ọ̀rẹ́ òun lọ sí ààfin Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ìrìn náà le nígbà náà. Síbẹ̀ ọmọbìnrin yìí ń rìn. Bó tilẹ̀ jẹ́ pé wọn a máa ní ẹni tó bá fojú kan láàfin tí kìí ṣe pé wọ́n ránṣẹ́ pè é ni, pípa ni wọ́n máa pa á. Ṣùgbọ́n obìnrin yìí lòun kò rí èèyàn bá sọ̀rọ̀ láti ọjọ́ tí wọ́n ti mú ọ̀rẹ́ òun lọ. Òun kò ní alájọsọ ọ̀rọ̀ mọ́. Gbígbé ilé ayé òun kò dá nǹkan kan. Bí kú bá dé kí òun kúkú kú. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ nígbà tó délùú Ọ̀yọ́, ọ̀nà ààfin ló mórí lé. Àwọn èèyàn sì ń wò ó nítorí wọ́n ti dá a mọ̀ pé ará oko kan ni. Oko ló ti wá. Òun náà dé ààfin, ó bẹ̀rẹ̀ sí bá àwọn tó bá ti rí tí wọ́n ń jáde láàfin
tàbí tí wọ́n fẹ́ wọlé sínú ààfin sọ̀rọ̀ pé òun wá ọ̀rẹ́ òun kan ni o. Wọ́n ní kí lorúkọ rẹ̀, ó ní ẹni olúfọ́n ni. Ṣùgbọ́n ìyàwó àti àwọn àgbà obìnrin pọ̀ láàfin ju kí ẹnikẹ́ni dá obìnrin kékeré ará àgbèríko kan mọ̀ láàrin àwọn ayaba. Kò sẹ́ni tó mọ ẹni olúfọ́n, bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń sọ fún ọ̀rẹ́ rẹ̀ tó ń dúró sí ẹnu ọ̀nà ààfin. Nígbẹ̀yìn, Aláàfin Abíọ́dún gbọ́ pé ọmọbìnrin kan mà ti ìgbèríko wá tó ní òun ń wá ọ̀kan nínú àwọn ìyàwó ọba o. Ni ọba bá ní kí wọ́n pè é wá. Nígbà tó sì débẹ̀, ó ní kó rojọ́ kóun gbọ́. Obìnrin wúńdíá yìí ní òun ń wá ọ̀rẹ́ òun tí òun gbọ́ pé ìyàwó ọba ní báyìí, nítorí láti kékeré làwọn ti ń ṣọ̀rẹ́ bọ̀. Òun kò sì ní ẹlòmíì láyé òun tó jẹ́ alábàárò. Ẹnìkan tóun ní nìyí, òun tó jẹ́ kí òun wá wá nìyẹn. Ẹnu ya ọba yìí, ó sì béèrè pé ṣé ẹ̀rù kò bá ni, tàbí kò mọ̀ pé òun lè ní kí wọ́n pa á, tàbí kí òun gbẹ́sẹ̀ lé bí ayaba tóun náà kò ní lè jáde láàfin mọ́. Ọmọbìnrin náà dáhùn pé tó bá jẹ́ nítorí ọ̀rẹ́ òun ni o, bí ọ̀rọ̀ náà bá já síkú, òun ti fara mọ́ ọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kí ọba gbẹ́sẹ̀ lé òun ni, ọ̀rọ̀ náà yóò dùn mọ́ òun nínú jọjọ, nítorí ìyẹn yóò jẹ́ kí òun máa rí ọ̀rẹ́ òun lójoojúmọ́. Àwọn yóò sì lè jọ máa ṣe bí àwọn ti ṣe ń bọ̀. Bẹ́ẹ̀ ni ọba ní tó bá ti jẹ́ òun tó fẹ́ náà rèé, òun gbà á bí ayaba. Wọ́n pe ọ̀rẹ́ rẹ̀ fún, wọ́n sì jọ wà láàfin títí ọmọbìnrin yìí fi lóyún. Nígbà tí oyún rẹ̀ sì ga, Aláàfin ní kó máa gbé e lọ sí abúlé wọn, kí òun àti ọ̀rẹ́ rẹ̀ jọ máa lọ, kí wọ́n kúkú máa ṣe aṣojú òun ní agbègbè wọn níbẹ̀. Kí wọ́n mú ibẹ̀ dúró títí tí ọmọ òun yóò fi dàgbà. Ọmọ tí obìnrin yìí bí ló padà wá di Àtìbà, ẹni tó tẹ ìlú Ọ̀yọ́ tuntun yìí dó. Kì í ṣe pé Àtìbà tẹ ìlú náà dó bẹ́ẹ̀. Bí erin ti dégbó tí gbagbó lọ́wọ́ onígbó ni ọ̀rọ̀ náà rí, nítorí nígbà tí Àtìbà dé àgọ́ ọjà, kò tí ì jẹ́ ọba nígbà náà, ọmọ ọba ni, ṣùgbọ́n ogun ló ń lé gbogbo wọn kiri. Ó ní òun yóò máa bá wọn gbé níbẹ̀. Àwọn tí wọ́n mọ ohun tó lè ti irú ìbágbé bẹ́ẹ̀ jáde, wọ́n ní kí baálé àgọ́ ọjà má gbà ó. Tó bá gbà á, ohun tí yóò mú wàhálà wá fáwọn lọ́jọ́ iwájú ni. Ṣùgbọ́n baálé àgọ́ ọjà ní níbo ni wọ́n ti ń ṣe yẹn? Ṣebí àti òun àtìlú òun àti àwọn tí wọ́n ń bẹ níbẹ̀, ṣebí Aláàfin ló ní gbogbo àwọn. Kò sí agbára lọ́wọ́ òun láti ní kí ọmọọba Àtìbà náà má jókòó tàwọn o. Bẹ́ẹ̀ ni Àtìbà jókòó, tó sì ń tibẹ̀ ja gbogbo ogun tó ń jà, tó ń tibẹ̀ pàṣẹ gbogbo. Látilẹ̀, èèyàn líle kan ni Àtìbà ń ṣe. Oníjàkadì, oníwàhálà àti ọkùnrin kàkàkà kan báyìí ni. Ṣùgbọ́n ohun tó láyé nígbà náà ni, nítorí àsìkò ogun ni. Kí Àtìbà tó dé àgọ́ ọjà, àwọn Ìlọrin ló ń pàṣẹ lé ìlú náà lórí. Wọ́n sì ní ajẹ́lẹ̀ tiwọn níbẹ̀. Kò sí ohun tí àwọn ará àgọ́ ọjà yóò ṣe lẹ́yìn àṣẹ tó bá wá láti Ìlọrin. Nídìí èyí, kò sí ọmọ tí wọ́n bí nígbà náà tí àwọn jànmọ́ tí wọ́n ń pàṣẹ àgọ́ ọjà kò ní fi tipátipá sọ lórúkọ Mùsùlùmí. Wọn kò gbọdọ̀ jẹ́ orúkọ míì mọ́. Bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ kí wọ́n sin ẹ̀sìn wọn gbogbo ní gbangba. Ìbínú èyí wà lára ohun tí Àtìbà fi dojú ìjà kọ gbogbo ohun tó ń jẹ́ tìlọrin. Bí kò bá wá wọn níjà, àwọn náà yóò wá níjà, nítorí wọn kò fẹ́ kí àgọ́ ọjà bọ́ sọ́wọ́ wọn. Òun náà kò sì fẹ́ kí wọ́n máa pe ibi tí òun bá wà ní ìlú tó wà lábẹ́ Ìlọrin. Nígbà tó jẹ́ Abíọ̀yọ́ ni Ìlọrin wà tẹ́lẹ̀. Àyípadà dé tí èṣù wá pa Júdà tó ń lé ajá. Nígbà tí ayé ń jẹ ayé, kò sí bí Ìlọrin yóò ṣe dúró níwájú Ọ̀yọ́, nítorí oko Abíọ̀yọ́ ní í ṣe. Ṣùgbọ́n wọ́n pẹ̀lú àwọn tí wọ́n lé Àtìbà fúnra rẹ̀ dé àgọ́ ọjà.
àgọ́ ọjà yìí ló wá di ojú ìjà gan fún àwọn ọmọ ogun Ìlọrin àti àwọn ọmọ ogun Yorùbá tó kù tí wọ́n wà lẹ́yìn Ọ̀yọ́. Àtìbà kò tíì di Aláàfin, ọmọọba lásán ní í ṣe. Lẹ́nu fà á kí n fà á yìí ni Aláàfin Olúewu wàjà sí. Bó sì ti wàjà, kò sí ṣíṣe kò sí àìṣe. Wọ́n fi Àtìbà Olúkúewu jọba nígbà tó ṣe pé nínú gbogbo àwọn ọmọọba àgbà náà kò tún sí ẹnìkan tó lókìkí tàbí tó lágbára tó ju tirẹ̀ lọ. Bó ti jọba ló yí nǹkan padà bí ó sọ Olúyọ̀lé Ìbàdàn di Báṣọ̀run kí Olúyọ̀lé lè máa lo àwọn ọmọ ogun rẹ̀ fún àtìlẹ́yìn Ọ̀yọ́ kó sì máa jagun fóun gẹ́gẹ́ bí Aláàfin. Bẹ́ẹ̀ náà ló fi kún un Ìjàyè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní kí òun náà wà lápá ọ̀tún òun kó lè máa jagun fóun. Báyìí ni Àtìbá fi àgọ́ ọjà ṣe ibùjókòó rẹ̀ tí wọn kò sì pé ní àgọ́ ọjà mọ́ tó di àgọ́dọ̀yọ́ tó sì ṣe bẹ́ẹ̀ bí eré bí àwàdà di Ọ̀yọ́ Aláàfin. Àtìbá jọba o, ó sì mú oríṣiríṣi nǹkan mèremère dé sí Ọ̀yọ́. Àtúnṣe rẹpẹtẹ sì bá a. Ogun pọ̀ ṣùgbọ́n ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo ẹ̀ náà ni wọ́n ń borí. Yóò wà nínú ìtàn títí ayé pé lásìkò Aláàfin Àtìbá ni Yorùbá bọ́ lọ́wọ́ àwọn Fúlàní nígbà tí àwọn ogun ọmọ Yorùbá dá wọn padà nílùú Òṣogbo. Bóyá àwọn ẹ́mà ni wọn ìbá kún ilẹ̀ Yorùbá báyìí bí ọba, nítorí ohun tí wọ́n ṣe nílùú Ìlọrin làwọn Fúlàní náà fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yíkáyíká. Ṣùgbọ́n àwọn ọmọ ogun Yorùbá lábẹ́ Aláàfin Àtìbá tí ṣe Aláàfin Ọ̀yọ́ dìde, wọ́n sì ja ìjà náà títí wọ́n fi lé àwọn Fúlàní yìí lọ. Nǹkan pàtàkì ní eléyìí fún Yorùbá. Kálukú sì ń sọ láti ìgbà náà pé ayé Àtìbá ló ṣẹlẹ̀. Àtìbá ló kó Yorùbá yọ lọ́wọ́ ewu Fúlàní nítorí òun ló fi Olúyọ̀lé Ìbàdàn jẹ Báṣọ̀run. Ogun Ìbàdàn ló sì lé àwọn Fúlàní wọ̀nyí lọ. Láti ìgbà náà wọn kò sì délẹ̀ Yorùbá mọ́. Àsìkò tí àwọn òyìnbó ẹ̀ṣẹ̀ ń dá ẹsẹ̀ wọ ibi tó padà wá di Nàìjíríà yìí ni Àtìbá wàjà. Ọdún 1859 lọ́ba náà tẹríba aṣọ. Nígbà tí Àtìbá kú yìí kì í ṣe pé ogun tí ìtàn náà, ṣùgbọ́n ó ti yàtọ̀ púpọ̀ sí ti àtijọ́. Ọ̀yọ́ sì ti fẹsẹ̀ múlẹ̀ níbi tí wọ́n jókòó sí yìí. Kò sẹ́ni tó lè pe ibẹ̀ ní orúkọ míì ju ìlú Ọ̀yọ́ lọ. Ọ̀yọ́ tuntun tàbí Ọ̀yọ́ ìgbàlódé, níbẹ̀ ni Ọ̀yọ́ náà sì wà títí dòní yìí. Àtìbá dàgbà dáadáa kó tó kú. Nínú àwọn ọba tí wọ́n ń jẹ lásìkò náà, ọ̀kan lòun, nítorí pé àwọn Aláàfin ìgbà náà, pàápàá àwọn tí wọ́n jẹ lásìkò ogun àti àṣíkiri yìí, kì í pẹ́ rárá. Kò sẹ́ni tí yóò tètè gbàgbé Mákù tó fi oṣù méjì péré jẹ Aláàfin, ṣùgbọ́n òun pẹ́ ó sì bí àwọn ọmọ rẹpẹtẹ kí ikú tó pa á. Nígbà tí Àtìbá yóò fi wàjà, ẹni tó kù ní àkọ́bí fún ni Adélù. Òun náà ni wọ́n sì fi jẹ Aláàfin lẹ́yìn rẹ̀ ní 1859 tí bàbá rẹ̀ papòdà náà ló jọba. Ó sì wà níbẹ̀ títí di ọdún 1875. Nígbà tí Adélù wàjà ní 1875, ọ̀kan nínú àwọn ọmọ Àtìbá míì ni wọ́n tún fi jọba. Orúkọ rẹ̀ sì ni Aláàfin Adéyẹmí, ẹni tí wọ́n pè ní Alówólódù bí ìyèrè. Ọmọ kẹrin Aláàfin Àtìbá ni Adéyẹmí ṣe. Adéṣíyàn ni ìbájẹ́ Aláàfin ìgbà náà nítorí òun lẹ̀gbọ́n, ṣùgbọ́n fúnra rẹ̀ ló ní kí Adéyẹmí lọ jọba náà nítorí agbára òun kò gbé e mọ́. Àìyá ara wà fóun. Ó sọ fún àwọn tí wọ́n fẹ́ fi jẹ Aláàfin pé wàhálà ìfinijoyè Aláàfin pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé tí òun bá ní kóun gbà á, bó tilẹ̀ jẹ́ kí òun dé adé náà fún ọjọ́ kan péré, ìyọnu ni yóò jẹ́ fóun àti àwọn tó fẹ́ fòun joyè àti gbogbo ìlú lápapọ̀. Nítorí bẹ́ẹ̀ ó ní kí àwọn ìjòyè má dààmú ara wọn jìnnà nígbà tí Ọlọ́run ti ṣe tí àbúrò òun wà, ìyẹn Adéyẹmí.
òun fi gbogbo ara mọ́ kó gba adé náà kí wọ́n sì sọ di Aláàfin. Kò sí ẹnìkankan báyìí tó lòdì sí pé kí Adéyẹmí di Aláàfin láàrin ìlú àfi ọ̀kan nínú àwọn ọmọ bàbá rẹ̀. Ṣebí Adérù ló jẹ́ Aláàfin tó wàjà. Ọmọ tòun náà tí wọ́n ń pè ní Láwàní ní kò sí ohun tó ṣe òun tí òun náà kò lè jẹ́. Kékeré ni wọ́n pọ̀rọ̀ yìí, wọ́n ní kó má bàa dù ú nítorí nígbà tí àbúrò bàbá rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọmọ bàbá kan náà bá sì wà láyé, bóun tóun jọmọ ọmọ kò lè jẹ́. Ṣùgbọ́n Láwàní kò gbà, ó ní kí wọ́n jẹ́ kí àwọn jọ dù ú, bí kò bá já mọ́ òun lọ́wọ́ ohunkóhun tó bá tìdí ẹ̀ yọ òun fara mọ́. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé Láwàní du oyè náà pẹ̀lú àbúrò bàbá rẹ̀. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì ti mọ ohun tí wọn yóò ṣe àti ẹni tí wọn yóò mú. Kò sì ṣòro fún wọn láti mú Adéyẹmí pé òun làwọn fẹ́ nípò ọba. Bí ọ̀rọ̀ bá sì ti dà báyìí, kò sóhun tí Láwàní lè ṣe, yóò fi Ọ̀yọ́ sílẹ̀ fún Aláàfin tí wọ́n bá mú ni. Bẹ́ẹ̀ náà ló sì ṣe. Yàtọ̀ sí èyí, kò tún sí aráàlú kan tàbí ọmọọba míì tó lòdì sí Adéyẹmí nítorí gbajúmọ̀ ni. Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ ọ́ tẹ́lẹ̀, olówó ni. Àwọn oníṣòwò gbogbo tó ń lọ láti Ìbàdàn, Abẹ́òkúta àti Ìjẹ̀bú, ilé rẹ̀ ni wọ́n máa ń dé sí, tí yóò sì ṣe gbogbo wọn lálejò bámúbámú títí tí wọn yóò fi lọ. Nígbà tó wà lọ́mọ ọba sì rèé, òun àti àwọn èrò ni yóò jọ lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe ọtí tí kálukú yóò sì mú tẹ́ ara rẹ̀ lọ́rùn. Èyí ló ṣe jẹ́ kò síbi tí ẹ ti rí tí ẹ kò ní rí èrò lẹ́yìn rẹ̀. Bó ṣe nílùú Ọ̀yọ́ ni, bó sì jẹ́ lẹ́yìn odi, gbajúgbajà ọkùnrin ni. Nítorí ẹ̀ ní ọkàn gbogbo ìlú ṣe balẹ̀ pé tó bá jẹ́ òun ni yóò di Aláàfin, kò lè sí wàhálà nítorí atọ́ba tẹ́lẹ̀ lòun kó tó jọba. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ nígbà tó jọba tán, nítorí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ lásìkò tó ń jọba tí àwọn aráàlú fi mọ̀ pé àsìkò tirẹ̀ yóò le díẹ̀. Ogun oríṣiríṣi ni yóò ja ìlú wọn. Láti Ilé-Ifẹ̀ ló ti hàn wá pé ìgbà rẹ̀ yóò le díẹ̀ ó jàre. Igbá àwà méjì ni wọ́n gbé fún. Àwọn igbá yìí ni wọ́n sì fi mọ bí àsìkò Aláàfin kọ̀ọ̀kan yóò ṣe rí. Nínú àwọn igbá méjì yìí, ọ̀kan wà tí wọn yóò kó owó, aṣọ, ìlẹ̀kẹ̀ àti àwọn nǹkan dáadáa míì sí nínú. Èkejì yóò sì kún fún nǹkan ọjà bíi ẹ̀tùbọn, bíléèdì, ọta àbọn, idà kékeré, ọ̀bẹ, ọfà àti ọ̀run kékeré àti àwọn nǹkan míì tí wọ́n fi ń jagun. Nígbà tí wọ́n kó igbá méjèèjì dé iwájú Aláàfin Adéyẹmí, tó sì jẹ́ bákan náà ni àwọn igbá méjèèjì yìí ṣe rí, ẹnìkan kò lè mọ ìyàtọ̀. Èyí tó fọwọ́ ara rẹ̀ gbé báyìí, igbá ogun ni. Nígbà tí àwọn elétùtù rí, níṣe ni wọ́n kọ, wọ́n ti mọ̀ pé ogun yóò pọ̀ lásìkò ọba tuntun náà. Bẹ́ẹ̀ ló sì rí, nítorí ní àsìkò Adéyẹmí yìí ni ogun tí Yorùbá fi ọdún 16 jà bẹ̀rẹ̀, ìyẹn ogun Kírìjì. Ojú ẹ̀ ló bẹ̀rẹ̀, ojú ẹ̀ ló sì parí. Àsìkò rẹ̀ ni àwọn òyìnbó gba Ọ̀yọ́ tí wọ́n fi ajẹ́lẹ̀ sí, àfi bí ìgbà tí Ọ̀yọ́ bọ́ lọ́wọ́ Aláàfin. Ṣùgbọ́n tí a bá ti yọwọ́ ogun tí wọ́n ń jà káàkiri ilẹ̀ Yorùbá náà, ìlú Ọ̀yọ́ fúnra rẹ̀ nísinmi, ìdàgbàsókè sì wọlé wá. Ọdún 1905 ni Aláàfin Adéyẹmí wàjà. Nígbà náà ni wọ́n sì pe Láwàní, ẹni tó bá Adéyẹmí du oyè náà níjọ́sí, pé kó máa bọ̀ láti Ìbàdàn tó wà kó wá jẹ Aláàfin. Báyìí ni Láwàní di Aláàfin ní 1905. Òun sì ni ọ̀rẹ́ òyìnbó àkọ́kọ́, nítorí òun àti Captain Ross tí wọ́n ti jọ wà níbàdàn mọ́wọ́ ara wọn. Ṣùgbọ́n Aláàfin Láwàní kò pẹ́ rárá lórí oyè. Ọdún 1911 ni ọba náà wàjà. Ọ̀rọ̀ náà sì dùn gbogbo ìlú, ohun tó jẹ́ kí wọ́n gbà láti fi àkọ́bí rẹ̀ Ṣìyànbọ́lá Oníkẹ́pọ̀ ládìgbòlù jẹ́ Aláàfin rèé. Ayé rẹ̀ sì dára nítorí òun gan lọ̀rẹ́ òyìnbó
bàbá rẹ̀ kàn ń bá òyìnbó ṣe nítorí agbára òyìnbó ògbà náà ni, ṣùgbọ́n ní ti Ṣìyànbọ́lá Oníkẹ́pọ̀ ọ̀rẹ́ gidi lòun àti Captain Ross. àsìkò ládìgbòlù àkọ́kọ́ yìí ni wọ́n dá agbára gbogbo padà fún Ọ̀yọ́ tí Ọ̀yọ́ sì padà di alágbára lórí Ìbàdàn, nítorí kó tó dìgbà náà òfin àwọn òyìnbó ti gbé Ìbàdàn kárí Ọ̀yọ́. Ṣìyànbọ́lá ládìgbòlù ló dá kinní náà padà fún wọn nítorí ó pẹ́ lórí oyè, ó lo odidi ọdún 23. Ohun ńláńlá ló mú wọ̀lú Ọ̀yọ́, kò sì sí ẹni tó rántí Ọ̀yọ́ tí kò rántí Ṣìyànbọ́lá ládìgbòlù tó jẹ́ Aláàfin. Ní 1944 ọba náà wàjà, wọ́n sì fi Adéníran Adéyẹmí jẹ lọ́dún 1945. Adéníran tí wọ́n fi jẹ ọba yìí òun ni àrẹ̀mọ, ìyẹn àkọ́bí Adélakùn. Adélakùn tí ṣọmọ Aláàfin Adéyẹmí àkọ́kọ́. Adéyẹmí kejì yìí kò pẹ́ lórí oyè, ìjà wáyé láàrin òun àti àwọn olóṣèlú ìgbà náà, wọ́n sì yọ nípò ọba lọ́dún 1956. lẹ́yìn tí wọ́n ti yọ, Bello Gbádégẹṣin ọmọ Ládìgbòlù míì jọba, òun ni Ládìgbòlù kejì ní 1956 yìí náà ni, ṣùgbọ́n òun náà kò pẹ́, ọdún 12 ló ṣe, ó wàjà ní 1968. nígbà náà ní ipò ọba tún ṣí sílẹ̀, àwọn Ọ̀yọ́mèsì sì jókòó, wọ́n foríkorí, wọ́n ní kí wọ́n fi Lámídì Ọláìwọlá Àtàndá ọmọ Adéyẹmí míì jẹ Aláàfin. Ta ni Lámídì Ọláìwọlá tí wọ́n fi jẹ Aláàfin yìí ní 1968? Ìpàdé ìwádìí nù apá kejì ìgbé ayé Aláàfin Adéyẹmí Àtàndá.